Etoko ojumo ojumo re lu mo wa e kaabo sori eto te tin reti iri wuro eh daddy mommy uncle sister e ronu e ma ronu adura te ngba o ngba e ra ri daju re nu itu ta fe wo lo woli ti de lati foro olohun bo wa adura ogbeyin e ri to daju nbe nle ti o mu yin lokan le e ku kale be se nwo wa be ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun Mustafa o be ti ma se niyan e ti se yi o a mo pe wa je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi gbo mi ayan fe ni gbogbo orin ajo to ma rin lose yi olorun alaafia yo ba ogun re jade amen a ba ogun re wole amen ti o ba n jade ibukun olorun yo ba orin ajo amen to ba ti n bo wale ibukun lo mu wale amen ni ajo ibukun ni fun o amen abo olorun ma daju amen gbogbo igbimo ati igimolu ise okoko ati ti ota eje jesu ko pare amen emi awon woni yo ti o leyin amen wa lo re wa bo re amen ko se ma pe o amen anu ti n bere je isemi yo ba orin ajo re amen jesu oluwa wa amen Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebioba lati ijo Cedar Golden Church Land of Reality Sebioba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan Beti ma se niye Olorun se bi oba o Hey iti agbara ti Jesus je ninu ri ajo awe atadua ala adota ojo 50 days of fasting and prayer to pa se fun Apostle SMO Mustafa JP Baba Sebioba akolu ko gba iri ni lodun eleyi o ko ja Jesu oluwa wa amen e kaabo si abala ala mo gbadura loruko oluwa ogun oru ko le bori emi ati iwo amen iranse kan ni won la la iwon o ko sibe boya obirin tabi okunrin oluwa lala pe o ri gallon epo to je pe epo pupa bo gallon yen je 2.5 liters o wa je marun epo pupa de wa ninu e oni bo ton ko lo ni oni bo ko pe on wa ri another 4 gallons to je epo pupa na lo wa ninu e iyen wa je ti e loju ala amon ko mo bi o se de owo un olohun wa ko won dani loju ala un o de taji now to wa je pe okunrin ni o ko dara mo ti tu daada tele big ba meji tabi meta awa ti aba fi okan ba lawon yi lo tokunrin ba ri epo pupa ni oju ala re ohun tumo si tiju to nbo ni waju e now 4 gallons ne omi wi pe ogboro gbadura daada ko mo je pe o ma manage no 4 years to je wi pe ati ma
gbadun a fe le die kan biti ju a ma wa so to ba pokun ni mo gbadua orun a ka ibi kuro lori e loruko Jesu amen but to ba epo bere ni lo ma dupe fun odun merin ni ibuko fun ya wa to ni mo ona ti o ma gba ti o ma wole 4 years so toju owo to ba nri tori po odun merin lowo yan fi wa to ba wa fodun merin to ba toju e oun ma se gbo pe nikan ori seri ko de ri se mo so odara ko ete wa ko fi de nkan mole ti yo le fun o ni onje ajedale loruko Jesu wa bori ogun amen alakeji ran se en ohun lala fun ara ohun wipe ohun wa je bi olowo ohun ra laarin awon oloro ohun na de je oloro laarin won loju ala e na awon ore ton wa so fun wipe awon lala wipe o da ile ise la ohun da sile loju ala e won de wa wo ni aso funfun nla ni oju ala kan na ohun wa ri pe ohun sun si egbe obirin kan obirin yen wa ni o wa ni ohoho loju ala e oni be ni ohun sare dide ni egbe obirin na kan ko pa won po o de taji be si oju aye o wa beru wipe won ti so pe e to ba lowo loju ala ko ma je pe yo to siku mi o ma awon to ntu fun e be awon to ba tu be boya won fi ogbon ori so ituma ala to ba ri pe o wa laarin oloro ti o de je oloro ni oju ala o nto ka se ojo iwaju re ade to fi de o tuma si ade ola ti o wa ni ori re mi ma so pe opolopo le se bi oba gbogbo won le je oba alaye be ni awon oba alaye olorun lo fun won sibe ayan won ni olorun lo yan won sibe sugba awon kan wa tolorun fun ni ola tawon na ma se bi oba o tumo se o se bi oba alaye tori pe ade ola o ti wa ni ori re loruko Jesu ko ni sidanu amen ko ke bale ile to wa o dara pupo mo wa gbadura gbogbo to ngbo mi awon ilere ayo ati maje mo ayo to wa ni waju re o ma wa si mo se amen ipinu okokun o ma dasan amen Jesu oluwa wa amen abi glory se bi oba ni si oni wa olorun wa ti o yi pada eyin la ran mi si awon eniyan wa ye mo de fi ara mi sile lati je ise na ti eran mi oluwa mo wa gbadura ni oruko re ati ko pe ki emi ko lenu mi gbo eyin o si kun je oro ti o jade loruko Jesu je ko se itu sile patapata amen gbogbo eni ba nbe nu ogun to ba ngbo mi lojo isemi yi loruko Jesu fun won ni isemi okan loruko Jesu amen Jesu oluwa wa amen now mo fe ki o farabale dada lati gbo awon gbono ti mo fe ran jade ati alaye kekere to wa nbe ile aye ti a wa yi awon eniyan to ba ti ri ni ile aye to ba ti rin to ri to rin to nbo owo kan wa laye now so wa ri awon owo won yi oniruru ni won so pa wo olorun wa to wo olorun ba wa lara eniyan gbogbo awon akosile to be lara ninu bibeli lara awon woli ti won ko ani si kiesi owo oluwa si nbe lara mi ayaya ti woli ba ba oro ni bipa owo oluwa be lara mi to ba wa ni to si re to ba se fowo kan le fowo kan iru akoko ye ja akoko to ni agbara awon akoko kan be ti won se fowo kan iru akoko na ta ba ni owo oluwa nbe lara mi two awon kan wa ti owo aye wa lara won awon kan wa owo ile baba e lo wa rara e elomiran owo ile iya e ni elomiran owo to wa lara ile ana e ni yala okunrin tabi obirin awon kan be owo oga ti won ti kose o nbe lara won awon kan be to je wi pe owo awon ti won gbe ni odo won be ni owo en to gbe lodo re owo e wo lo wa lara e awon kan be owo iyawo won ni be lara won awon kan be owo oko won lo wa lara won awon kan be okunrin to ti ba pade tele tabi obirin to ti ba irin ajo owo yen lo wa lara e now a ma ba irin ajo e lo pelu owo yen to ba je owo odi ni odijo to ba fe to ba to bo lowo owo yen ni oro iwa to gbo now mo ni question kan lati bere wa doubt ninu ara e owo wo lo wa lara e o
owo to wa lara e lo nba ori re ajo to ba e debi to de ma po ti wa nbi ogo owo kan lo gbe de be to ba je wi pe won a je ko dide abon dide onjabo on dide onjabo owo kan be lara re tin ba o fa o de lati bokuru nbe awon owo ajoju won yi a ma wa lara eniyan a gbadura ni ojo kan a wa ni ologun eru branch ni ojo na nigba ti a gbadura omo bere kan nigba ti owo olorun wa ni ara re lati tu sile hey owo bere tin dale ru awon gbadura adura ye le ni ojo na mo wa gbo ka to wa so ati nu e gbogbo awon to wa ni pade yen lo nbo o si n wi pe iwa apostoli mustafa ojo won ni won bi e wo ruko ton to bere ajo won ni won bi e eh boni mi o gbori o nbe je ton bi mi ni kilo fa je ton oni jo won bi e oni o mo emi to soro yi ni o le mi e ti wa ninu omo bere yen lati 41 years ago won fu a mo se du oyi won ye ko gbe yawo ko le loko ko le bimo won wa nu aye e titi ni ah wa faye sile olowo le faye sile o ma je mu ni pe awon omo to ba ti logo ni iran won lo ma ba irin ajo titi yo fi ku to ba ti ku won a to dide ologo mi to fe dide nbe won a wa wodo aye ki lo fa o ni iran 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 baba baba la re wi pe o de ni won baba baba la yen lo wa yen ba pa omo to lo fi wa gbe won gegun ni emi yen se n ba won rere ajo owo ti wa ni iran won niyan now ni igba ti adura le ti a se jade ti emi yen ma fi aye sile to na to toju e wa wale awon bere pe arabere so mo to sele olohun o mo kini age e olo ti n lo si 42 years o me pe odun ta ti bi omo na ni emi yen ti wa laye e ti owo yen ti wa laye e gami ti agbara kan ba wo ijoba re ijoba yen o le balance sugbon mo fe fo any solution ti iwo ba gbagbo loni emi ti n daye re lamu yen loruko oluwa emi yen ma fi o sile amen owo yen ma fi o sile amen mi o sere o ma de fe ko duro dada pelu igbagbo oro ma jade ina won ma so kale a de tu o sile ni bi kibi ti iwo ba wa oba kan be wahala to wa ni aye e ni oba bi ti re oba yen la n pe ni senakeruru now mo fe bring for oil nigba ti o gbagbo to wa ninu olorun so mo pe igbogun senakeruru o fe ba ijoba israeli je papata ni o fe patoba toba o fe pa iran e o wa do ti won e yaya o ti ogun ba do ti eniyan ko ki je keyan ko le move kuro ni oju kan ogun ba do ti oro aje re o ma je ko wa stagnant ko ni le move si waju tabi seyin a kan wa bi adagun odo now kilo sele nigba ti yan ma ke pe baba o ran angeli lo o de ja fun won e ba mi wo 2 Kings chapter 19 verse 35 igbese la wa angeli lo lo o de se agbara e ka fun mi o si se what is say ni orun na orun ojo kan ni o ni angeli oluwa jade lo angeli oluwa eyo kan o jade lo o si pa oke mesan le egbedogbon eniyan o ka o pa oke mesan o le de egbedogbon eniyan yes ni ibudu awon ara asiria ni ibudu awon ara asiria ibudu ota yes nigba ti won si dide ni kutukutu owuro nigba tawon eyan fi ji laaro kiesi oku ni gbogbo won jasi ki lo ba o leru pelu ogun tin ja o ani olorun ma dide ani o ma gbejareja ani o ma segun fun angeli kan lo nilo pari gasaya bi iwo ba gbagbo loruko oluwa wa bori ogun amen yes Beni Senakeribu oba Oba Asiria mu ona re pon Oba Asiria mu ona re pon O si lo O si lo O si pada O to pada O si joko ni Ninefe Yes O si se O si se Bi o ti n borisa nile ni Shroku Bi o ti n borisa re to lo n dupe pe o n lo re o bore Yes
orisha re ni adamaleki ati sanaseri awon omo e beji awon omo re si fida pa wa de fida pa so gogogo yen pare pare pata kaiya bi wo ba gbagbo mo dide bi woli olorun alaye amen owo tin ba oriri ajo ageli orun o ma fina ya oni pa pelu e amen gbo mi eyan lo wa ndi oro re owo tin ba oriri ajo ti ojo dide eniyan ne a fe fi owo yen bu a gbadua ta ba ti gbadua ma wa rin na jade ma wa fun oni ise kan se to ba le tele awon imara ti ma fun loni en to pe mi no ruko Jesu o ma tu o sile amen be dara fun o amen Jesu oluwa wa amen engineer dagbo eri ka wonu adura ilo jasi ewi ewi oruko yi ati bi ti e tin pe okay oruko mi ni Adijoke Oyasina lati wo lati wo lati n pe be ni Losun State Losun State kini to lo ase fun yi sa kini to lo ase fun yi Oluwa sin to po na aye ni. Oko mi travel won lo Seku. Okay. Oh, won sa wa ni no moto. Won ni lo yere, won ni tire moto ko dede fo. Bo laaro laaro a ma gbo program yi. Won fi foto won si di radio. A gba do ayin, omi ti mo ba gbe si di radio, yin fi omi yen won foto won bayi. So aro jo ti won lo. Laaro idaji jo ti won lo mo gbo program. Omi yen ni won fi won photo won awon ni mo fi won won binu laaro jo na ta mo fo mi won awon won ni e ma binu e bo mi adua ni adua wo gba amen si iya lenu olorun nigba ti won lo ni jona moto yen taye wa yo lori ere Jesu bi gbogbo won ti fara pa to leyin pe oko mi kan lohun kan fi waju gba moto la fun ko si nkan kan to mo o lese lo ni da orisirisi nkan lo lo sele o mo dupe lowo olorun bi pe leyin pe o kan o ni pe kan ra bon die bi gba ti bi kankan pa lafa ti wa ni go fi gba moto so awon yoku o ti ri si sele lo sele si won o ni won fe dupe lowo olorun pe mo dupe o lowo olorun japo e lowo olorun baba se bi oba o olorun se o se ore iyanu ninu aye mi atoko mi ti o je ki orupo oko o olorun se o e je je won mo fi n pe mo ti ri pe pe tori e lo je ki test message ti ka mo ni Eya sori. Ero po. Emi mo ko gbadura fun yin. Amen. Ibo to se ko le gberi mo. Amen. Abo Olorun ko daju. Ibo to ba ti gbagbo wa abo Olorun yo daju ni won. Amen. Won ma lo won ma bo re. Amen. Jesu Oluwa wa. Amen. Iwo le ri ko. Mami sare wa gba igbala re o. Nibi kibi to wu ko wa sa ra mi se loruko Jesu anu ma gbe aye re dide amen loruko Jesu se da do mi sun na gbare je amen jo ba le ra mi se loruko Jesu ayo ni mo amen loruko Jesu won ni ji ogbe amen won ni ji omo re amen o to ni loruko yen ko ni sonu amen o ti ri be amen sare ba mi ko rin owo kan wa ti won pe lawo aye owo kan wa
je ki won se mi lore to di ona mo mi oluwa gba sona ye esa na dura Olorun to po ni pa ti agbara oba ti ma nda wa dua ta ni ngbo mi to gbagbo mo palase loruko oluwa adua re ma gba amen wa ro won olorun amen yesu oluwa wa amen loruko jesu a ma lo pe loruko jesu amen o ma mu baro esile tori mo ma ko samu to ma ka ma ko fun o program ti eni o ma ni agbara gan be ni the same sam ta ma lo ninu adua na na ma lo gbogbo branches wa wo to ba wa leko ani to ba ti de amadia bus stop labule egba amadia bus stop labule egba so pe nlo se bi oba won ma die na adura yen be la ro o ma le gan owo le je keyan o je yan owo yin lati kuro to ba wa ni abe okuta to ba ti de elewiran so pe o nlo church se bi oba ni bi elewiran yen won agbo de be to ba wa ni fajo area fajo so wi pe o nlo si destiny kids won agbe ode be ti aro yi ma le gan awon to wa lapata ejo yin apata church eyin te wa lapete ati agbegbe re ejo yin apete church eyin te wa ni soka ejo yin church wa to wa ni soka bo ba de soka lo nlo se bi oba won agbe ode be eyin te wa ni onu loyo ati agbegbe re amuloko ejo awon to wa ni onu loyo be si ni eyin te wa ni olodo ejo yin awon to wa ni olodo wa gbo mi dada ibi kibi to ba ti nbo to ba ti de ore meji agugu so pe o nlo si church baba se bi oba wa gbo wa be eyin te nbo lati osun ibi kibi te ba ti nbo e ba ti de junction airport e so pe e nlo church se bi oba ni waju Nigeria Beauty wa gbo wa be eyin te ba ngbo kobo o le gba be yen wole ona da titi wa fi de church gbo mi dada program ti aro yi o wa fun gbogbo eyan eyin te wa lokere e dara po mo wa lori Facebook baba se bi oba prayers link abi kada ko mo lori YouTube wa gbogbo e lo ma gbe baba se bi oba TV abi kada ra po mo TV wa se bi oba Royal TV e dara po mo wa e lo si Play Store e download we ko wa nbe e subscribe si ori YouTube wa gbo mi dada ala kan lo ma la to go ya jade ira kan lo yi ti ra wore atan won de wi loruko Oluwa to da aye ati orun agbara Israeli o ma mu ileri ayose ninu aye loruko Jesu amen ire to ba so lowo e o ma te olowo loruko Jesu amen eyin te wa ni aba odo ejo yin wonderland a o jo gbadura a lo gboro dara fun o gbogbo e to ba ni o ma dena re loruko Jesu o wa bawi amen yo de dara fun o amen Jesu Oluwa wa amen now eyin te wa ni London ati agbegbe re te fe lo Jerusalem e mu peyin sile mu ma pe number ti e ma pe si o le ma le rorun fun wa lati jo parapo en te ba wa ni London ati agbegbe re so bo e se re ta o jo pade ni Jerusalem won asalaye fun yin won ti mo nipa gbogbo irin ajo ti ajo nlo ni Jerusalem pastor wa to wa ni UK loruko Jesu oro re adayo amen be ma dara fun o amen mu pen mo ma pe number 1 0 is 078 e gbo dada
078-89-72-9878. Egbo lekan si 078-89-72-9878. Pastor Owolabi ni won ma gbe won a fun yin ni gbogbo ohun ti e nilo lati bere loruko Jesu wa ri anugba amen akoko ti n wole die die so wa ta ba fe lo e je ka ti wa nkan se ni akoko yi loruko Jesu oro re adayo amen fun ebe adura ti bere ko number sile 070-4178-0219 send the message sori eleyi 080-820-8888 loruko Jesu wari anugba amen oni wari anugba amen lo ma fi si lokan lati se okun fun se ranse iko number sile 30-32-67-02-85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesu oro re adayo amen o ma dara fun o amen wa de se bi oba amen e te nsan da me wa yin e te nsan ore yin ati eyin te nso seed yin fun ise ranse yi ti e fe ki program ko subu e gbo mi ni oruko Jesu aye yin a ma tetuwaju amen aye re o ni subu amen ise ra ma dide ni amen e te fe se ti olorun a buko fun yin amen o de dara fun yin amen eyin olojo ebi ati e te se wedding anniversary mo gbadura loruko Jesu eni to da aye ati orun o ma boko fun loruko Jesu amen igbeyawo re adara aye re afon amen happy birthday and happy wedding anniversary loruko Jesu oro re adayo amen thank God our parent me na awon na se 60th anniversary won ni ose ti ase lu tan yi so won de sin se noko ati iyawo mo je so re I'm very sure pe won jojo ko papo ni so ife ti dile yin o ma dare loruko Jesu amen oro yin adayo amen mo bare ko ko sile sam to maka ni ni wa ka sam 3 make sure ko kala ro yo sam 3 then waka sam 24 lastly umaka sam 2 sam metayi sam 3 sam 24 and sam 2 bi mo se pe yen ni ke se ka telera o wa gbadura fun isegun mo gbagbe awe ati adura ojo meje to ku ta ma bere lola sunday in 50 days ma pari join wa lola bi to ba lagbara de ka jo gba o gboro gbadura yi ko le de da fun eniyan loruko Jesu o ma dara fun o amen angel alagbara kan beta ma lo ninu program lo ise pataki ko dara po mo wa lori program wa le ni gbo mi bo pa ni ase owo ja awon agba ati owo awon eni bi ani owo okoko to wa ye re to wo igbeyawo re to wa ye omo re to lo je ko make e loruko Jesu ina ma jo wa ro ko ba lo bi apere wa e je Jesu ko ya sin mo amen ko wonu aye re amen be ni yori amen wa le se bi oba amen Jesu oluwa wa amen e te man dara po mo ani Facebook ati ra fefe te ma ni ta lo ba apere agbo oye yin ma so fun yin ma kan e lo wa sile eyin abiyamo e lo wo ja abiyamo ohun la o fi gbadua lati ola lataro lago melo latago meje dago mejila Bethsaida o wa lola ipade je meje o de bere lo o kolura o ma ni agbara loruko Jesu iwo le ri kan o wa fenu ara re so pe emi gangan le ri kan senu yin ti wa dun bayi okan yin ti bale ehn mo so fun yin mo ladun ate ngba o ngba e ti ra ridaju e tun wa fe mo je gbadun ori ofi olorun si ko ma dawo duro e tun mo gbogbo ori ero ayi lo kara ta wa ori Facebook Baba Sebi Oba prayers link a like a comment a share lori YouTube a subscribe Baba Sebi Oba TV a ri notification te ba to subscribe a download the TV application wa be ni Sebi Oba Rare TV
en te ba ni cable se bi oba Royal TV ofe le ma wo ti ti owuro la ta tun pade lori eto kan na lasiko tun kan na iyen laago 5 ohun abo owuro titi dago 6 owuro ire anu ko ma ba yin gbe e ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun mustafa o be ti ma se niyan e ti se yi o amope